ọpẹ fọ lọhun jare tole wa ko wa ba tole o ni ja ọlọrun wa ba ejo eyin na ti gbọ ah ọlọrun gbọ ni pe eyin le se je olori ebi tuntun e se gan emi ni won fi je olori ebi tuntun ati epo ta dj olorun awon ta jo dj won po baje olorun elomi nu won ni sin otutu ti mu pa bayi eh normal na awon ta jo dj mo se gbo pe kan o popun so nje ta normal be ni ju be mi gogo na bi je olori ebi tuntun olorun so e ma fi dupe ere gogo lo sele baba ba se gbo aso ninu awon gogo ko duno tori pe kini mo gba awon fo ma olori ebi yen akoy rubbish olorun ba le se ri gele bi baba nsin a gbọ́ ti mọ̀ pé kí ni ẹ̀yin ò lè fọ̀rọ̀ tí wàá ṣeré tó wàá gbọ́ mú ibi kí ni a mú ibi bàbá. ẹ̀yin youth bàbá wípé ẹ̀yin youth ẹ support mi yẹn ọlọ́run á support yìí. bẹ́ẹ̀ tá a lè. a wá make sure wípé ẹ̀yin ló ń dàkú kọ́ àgbàlagbà tí ó bá ti pọ́n youth lé o fi ọjọ́ alẹ́ ṣeré tó bẹ́ẹ̀ ṣe wà yìí. ẹ wo ẹyẹ kí n jẹ́wọ́ kí ni kan fún yẹn tó bá kúrọ́ ògùn sóró aṣọ funfun lórí bẹ́ẹ̀dì ìjọ méje kí ẹ bá kúrọ́ mo bá sì kò sọ fún yín pé àwa tọ́jú yìí kọjá bẹ́ẹ̀ ṣe lérò ọlọ́run fáìlì bàbá nítorí pé mi náà bímọ mo ní lára yín ọlọ́run á dẹ̀ dáa fún yín bàbá tí a ẹ wo máa tọ́jú yìí kọjá 90 bíi mélòó lẹ́ lórò bí. bàbá o apata fifty apata fifty apata fifty. olórí ẹbí wa tuntun wọn náà ti gbà kábíyèsí o. èmi ni mo ṣe ẹjọ lórí ẹbí. o ti gbọ gbogbo ayé ti gbọ. eré akari o eré akari for everybody. alihamudulilayi. nígbà tá a ti ẹ bẹ̀rẹ̀ gan gbogbo nǹkan tá a ẹ nígbà tá a dé lẹ́wù kan ibi tí gbogbo ọkọ àwọn èèyàn dúró sí rè pé ǹjẹ́ clever literate ǹjẹ́ bàbá yìí máa wọlé ẹ̀yin wa mi lọ́lọ́run fi kẹ́ mi ọlọ́run fún ara ẹ̀ mọ́ ìpè aláàánú ẹ̀dá ni mi mo dẹ̀ máa ń ro tèmi mọ́tò èèyàn tó ti yẹ gbogbo èrò ọkàn mi ni kí ìgbà tó yẹ kí gbogbo àwọn ohun ẹbí wa káyè wa dà ní ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ ṣe máa rìn láyé yìí torí òní mi tó ti yẹ èèyàn ò dẹ̀ rè sí láyé kò ní pé kò má rí inú níbí ni ilé ayé la ti bá yẹn ṣùgbọ́n ìwọ fìlà má wọ bẹ́ẹ̀ ni kò dé kò dẹ̀ máa bá ètò ẹ lọ ọlọ́run rínú mi sí everybody ìlú ẹbí wa máa dà. kí wàá ní àwọn àjẹ́ndà yín tẹ̀lé fún wa gẹ́gẹ́ bí olórí ẹbí tuntun. àjẹ́ndà èmi ní good àjẹ́ndà fún ipò olórí ẹbí tí mo ṣẹ̀ṣẹ̀ jẹ yìí bàbá gúdà pé gbogbo àjẹ́ndà mi ló wà nùlá ló ń báàgì. àjẹ́ndà nù báàgì. bẹ́ẹ̀ni ọtí rí kẹ́kẹ́ adéwọ̀wọ̀. bẹ́ẹ̀ni oní túmọ̀ sí wípé oúnjẹ máa pọ̀ ní àsìkò tẹ́jọ́ lórí ẹbí. bẹ́ẹ̀ni oúnjẹ máa pọ̀ gidi kọjá bẹ́ẹ̀ ṣe lérò. omi rèé. bẹ́ẹ̀ni o túmọ̀ sí wípé omi tó já gaara tó mọ́ gaara omi gidi ó máa wà lásìkò tẹ́jọ́ lórí ẹbí wa. bẹ́ẹ̀ni ẹ níṣòro omi nígbà tí mo ti jó lórí ẹbí káàkiri omi ti wà. àmúrire tó o túmọ̀ sí wípé iná tó mọ́lẹ̀ geere tí ì ṣe dákúdájú ó máa wà lásìkò yìí. bẹ́ẹ̀ni torí mo fi gbogbo àjẹ́ndà yìí mo fi pa òwe mu. rísákì. olórí ẹbí wa tuntun babambari ilé túmọ̀ sí wípé gbogbo ibi tọ́nà kùdìẹ̀kùdìẹ̀ wà tí táwọn ọ̀nà wa ò dá ẹ máa ṣí ọ̀nà gidi fún wa. bẹ́ẹ̀ni eléyìí náà ń pè ní infrastructure ló ń wò yẹn. títì ológere tó bá ti wà tíná wà tómi wà tó ń jẹ́ pọ̀ kò tún sí wàhálà mọ́ ẹ máa gbádùn lọ ní. wàá promise ẹ wá jẹ́ kí n sọ kí ni kan fún ni security ẹ jí sòrò ojú mi ẹ lọ fọkàn balẹ. báwo wá ní kíní ẹjẹ́ mi bá yín kó padà. bá a kò lọ tọrọ ẹ nìyẹn. ẹ fún mi láti sọ ọ́ bẹ́ẹ̀. báwo rí ìgbà yẹn a ṣẹ̀ṣẹ̀ ní olórí gidi báyìí ni. bẹ́ẹ̀ni a dẹ̀ fi àdúrà a fi sìn. jẹ́ kí n sọ kí ni kan fún ẹ. this man are ritualist. something is wrong. nígbà tí n bá ṣe ìwúyẹ olórí ẹbí tán ó máa dàbíi pé. yẹ
You never see anything. Bi ba te pe ebi o sile bi wa tele ni. O to wa di atun bi. Emi no siri be. O da ibi pelebe. Ka ba a ma nti bi sanu kiesi ogun. Pelu agenda ti mo ri. Mo mo bi pe ah ah nigbeyin a mo pe anobi kan lo'run wa ta. That's all right. That's all right. Ah ah. Gbogbo agenda yin yen patapata awon ko kokan o kini to le ba agenda yin yen je kilo tun ku te ori o gbogbo eni kilo le kunu kini education baba ah mo ni na mo ninu la number education re na iwe re ke ah ah kile nso ah education re okan mi se bale ah education re mo fe se wa ni te mu sita yen baba o ma ba gbogbo agenda yin yen je kile ri Tori ni pe awon Yoruba ni omo ti a ba ko o lo ma gbe ni ta ba ko ta okay wo turn it that's what temi na se ni education no agenda mi so committee for me o ma gbe mi o ko jade lekan yen na baba e je ku je education yi o ni ko je gbogbo ninu agenda yin o do na ni gbogbo education lojo igba te pe mi na le education mo le education mo educated now so ba mo ife fit education seyin igba be igba be education se koko ka de ma wo gbogbo awon eyan ton fe ba mi sise patapata gbogbo won lo pe awon ta broad oni kaluku ata awon to wa nbi very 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 educated ton ba speak by e mo pe awon eleyi won to fi sipo olohun ah ibi ta n lo gangan niyan lo so ni won kawe amo won mu education yi lo bo ti to ati bo se ye amo ran ni fun yin eleyi baba clever literate E mo kon fi awon eyan si ipo be se fe o. O fi awon eyan si bi to to asi bi ti yo ye. E mo kon fi awon eyan to je pe ibo ni sa lokan mama so ibo. O lo wa ran yin lowo o. E fi won si bi ti o to asi bi to ye. Ko si wahala. Se ri gbogbo nkan ti ma se Olorun a ko wa mo se. Emi fun ara mi mo ni education. Mo ni education. Mo wa educated. So anybody to have education share ori e ti daru whatever te da ba fe se laye ikomodo fi education seyin that's why I thank God for the gifts and I thank you for the advice nkan kan wa ninu agenda mi ti mi o fi sinu nylon bag owo mi mi o fe anybody money tori pe mi o fe ki omi teyin wo igbin lenu security te ba wo plan ti mo ni fun security aya yin aja okan gbogbo yin atun wa balẹ e mo pe ngba ti mo so fun yin pe e lo fokan balẹ e ri pe ko si to nbo loke ti le ogba a ni fojo lojo lo inu ebi wa a tu ba tu se mi o fi security sere amo mi o fi sinu agenda mi o fi sinu nylon bag yen so ti yeyin to ba je mo fe ko sinu nylon bag ki je ke ri ni o ye ki n fi obe sibe a ke ibon AK-42 AK-49 AK-43 AK-48 igbe le ti n kojo sibe ṣugbọn no mi fe se yen e lo fọkan balẹ ọna ti ma gbe security gba ọlọrun ti kọ gbogbo e ti ready e ma wori abo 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 to peye a wa lori gbogbo ẹbi wa ami e se gan ya mo yo e se pupọ ẹyin seri a ma se ajoyo olori ebi ti mo je yi lagbara olorun lodi 27 july be mi amu aso fun iwuye olori ebi o le ma wun mi keyin fun ara yin ke ba wa ra nbe o gba aso ta ba mu at everything ti ma ti ba won awon eyan mi soro ton ma je ma notify everybody to ra mu aso aso ta ma mu fi se ma je ke mo aso ri ti meji na ma mi se Ta lo n pe mi
Hello. This man. Bawo. Awa ni ye jare egbo yin e seun e se pupo. E se gan Olorun aje o da for everybody. Mo ya se nbo ni to bawo bawo yan se jubilate pelu mi pe olori ebi tuntun ti mo sese je. Ola Olorun ma ni agbara Olorun ni ki sagbara mi o. Ah eh. E se igba ta ba ma se wuye. A ma se wuye ni July 27. Igba la ma se wuye. You are a mumu man. A ma so o. This man. A so ta mu orisi meji ni. A mu ankara. Iwo lo se kokolo fe ra ankara odule. Jesu. Oruko ankara wa ni odule. Ekini odule. Ekeji odule. Eketa odule. So o la ankara ta mu fa won eyan perese. But awon eyan jankan jankan ton bo bi wuye. Ngo ta mu fun awon yen. Ki lo tin pe la mu fun won Emilokan material ta mu fa won yen Emilokan ni pelu fila e o wa ni bo se nge fila e o wa nge fila e si owo otun to ba ti mu gobi yen o ma se o ri mi ba yo listen to me to ba ti mu gobi yen to ga wa kon pe Emilokan wa yi be fila ta mu ni yen. Nijo wuye olori ebi ti mo je 70 years old man mo nko ti ma sere lori WhatsApp ma text no ma send the color aso kini aso keji ma send e si e ankara ti bi odule le kini odule le keji odule iyen la ankara ta mo fa won olowo poku material ti bi yen mo pe ni ti mo so fun e pe Emilokan continue Emilokan ire nko Emilokan be ni Emilokan ni wa de de fila e wa yi sowo otun 70 years old o se mo dupe God bless ta lo won ni le ra so nu won Patrick Leke Ade Tutu se crown lo won ni le ra so ire o kan ni yen Jesu e je ya ba soro egbe to ba ba ra so yen egbe ba won ti re kan ni o pe bi mo jere 70 years old man ta lo so pe mi o lowo o da idiot ti e lowo look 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 aso olule kini ma ra fun yawo mi kini olule keji to je tara ma ra fun yawo mi keji olule keta ma ra fun yawo mi keta o po ko ni yawo meta ni mi so wa ni aso emi lo gongongongo ta e fi wuye yen to je material emi gogo oni ma wo la je ma fi wuye gogo wa ni nkan le ma ko